Àbọrú àbọyè, àbọ̀yìnbọ̀ ṣíṣẹ́ òun. Ire lójú wa máa rí, ire lójú owó rí o. Àkọ́rí ìtanijí wa ti òní, òun nípa àṣàmọ̀. Ó ní òrìṣà bó lè gbè mí, ṣe mí bí o ṣe bá mi. Ó wulẹ̀ wọ́pọ̀ láàrin àwọn ẹlẹ́sìn àjòjì láti máa sọ wípé òrìṣà bó lè gbè mí, ṣe mí bí o ṣe bá mi. Òrìṣà jẹ́ ìránṣẹ́ Olódùmarè tí ó máa ń ranni lọ́wọ́, tí ó sì máa ń gbéni, tí kì í ta àbùkù sí àwa ọmọlẹ́yìn. Ṣùgbọ́n ṣá pé torí lílò láti tàbùkù sí àwọn oníṣẹ̀ṣe, ọ̀pọ̀ ló máa ń sọ wípé òrìṣà ń gbéni. Òrìṣà ń gbéni o. Ìtumọ̀ tí àṣàmọ̀ yìí ní ni pé ó kàn jẹ́ àṣàmọ̀ tí a máa ń lò bóyá nígbà tí àbúrò bá ní ìrànlọ́wọ́ ẹ̀gbọ́n tí ò ṣe é fún, tí ẹ̀gbọ́n wá ti tiraka àbí àbúrò tiraka tó wá ọ̀nà kó nǹkan jọ tó fi wá ń ṣe oríire, kó wá jẹ́ wípé ẹ̀gbọ́n tí ò ràn lọ́wọ́ òun náà ni ó wá máa wá bí ó ṣe máa wálẹ̀. Ibẹ̀ ni ọ̀pọ̀ èèyàn ti máa ń lò wípé òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi, bó bá lè gbé mi sókè má já mi kulẹ̀. A tún lè rí ní àárín bóyá ọ̀gá sí ọmọṣẹ́, ọ̀gá tí ò lè ran ọmọṣẹ́ lọ́wọ́, tí ó wá di pé ọmọṣẹ́ tiraka tó lu àlùyọ tó rí ọ̀nà àbáyọ, kí ọ̀gá náà tún wá máa wá bí ọmọ náà ṣe wálẹ̀. Wọ́n pè é òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ìtumọ̀ ẹ̀ ní wípé kí ọ̀gá kó fi ọmọṣẹ́ lẹ̀ nípò tó wà ju wípé kí ó tún wá báyé rẹ̀ yányán, kó tún wá báyé rẹ̀ jẹ́ yányán. A tún lè lò láàrin lọ́kọ-láyà, bóyá ìyàwó ti ké pe ọkọ kó ràn òun lọ́wọ́, kó bá òun kówó jọ bóyá nípa okòwò àbí nǹkan kan, kí ọkọ má ṣe irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ fún, kí ìyàwó wá tún lu àlùyọ, kí ọkọ wá máa wá bí yóò tún ṣe rẹ̀ ńlẹ̀. Àṣàmọ̀ yìí náà tún lè wáyé kán ní òrìṣà bó lè gbè mí o, ṣe mí bí o ṣe bá mi. Ní àìmọye ìgbà ni a máa rí pé àwọn ẹlẹ́sìn àjòjì máa fi ń ti àbùkù sí wa, ṣùgbọ́n ṣáà òrìṣà tiwa ó máa ń gbè wá. Ibi ọ̀nà míì tá tún ti lè rí tí òrìṣà ò fi ní gbèyàn ní pé nítorí Ifá kan sọ wípé ọ̀rọ̀ èèwọ̀ ló máa ń dùn àwọn òrìṣà. Àyàfi tí ọmọlẹ́yìn Ifá kan àbí òòṣà kan tó bá jẹ èèwọ̀ nìkan ṣoṣo la lè rí tí ó lè tàbùkù sí. Ní ọ̀pọ̀ ìgbà òrìṣà máa ń ṣègbè ni, kò kí ń tẹnu kò nǹkan tí a tún rí pé wọ́n tiẹ̀ tún máa ń lo àwọn àṣàmọ̀ míì bí ò jẹ́ kí odò gbé olórìṣà oko lọ, a ní ọ̀pẹ̀lọpẹ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ̀fún tó wà lọ́rùn òun. Èyí tó túmọ̀ sí pé àwọn ẹlẹ́sìn àjòjì máa ń lo ọ̀pọ̀ àwọn àṣàmọ̀ yìí láti yẹpẹrẹ àwọn oníṣẹ̀ṣe ni. Torí ní àìmọye ìgbà àwọn àṣàmọ̀ yìí kò ń ṣe bí àwọn bàbá wa ṣe lò ó nígbà ìwáṣẹ̀ ni wọ́n ṣe ń lò ó mọ́.
òrìṣà bó lè gbè mí ṣe mí bí ó ṣe bá mi. Ìtumọ̀ ẹ̀ ò ju wípé tí o ò bá lè ràn mí lọ́wọ́, má dẹ̀ wá ọ̀nà ìjákulẹ̀ mi. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọyọ̀, ẹ̀là bọ́ ṣiṣẹ́ o.